ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون واحدا جل عن قدر وعن عدد ولا أشكو إلى أحد أشكو إليك ولا أشكو إلى أحد يا كاشف ضر والبلوى مع نقمي يا كاشف ضر والبلوى مع نقمي يا مالك الفضل والخير يا سندي يا مالك الفضل والخيرات يا سندي يا فارج الهم فارج ما بليت به يا فارج الهم فارج ما بليت به وما سواك بهذا الهم يا فردي وما ستعداكم تطيبا وجير ما صالتك بلا أولين وعي ولا لدارا أولادكم تنادوا ستعداكم تطيبا وجير ما صالتك بلا أولين وعي ولا I'm not going to be able to do that.
والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين أما بعد بكي بباوى المدير بباوى عبد الوهاب والله ولا بكي ببو واجواج مدير فريق المهد الإسلامي لأب Libita wayi Olorun ti o se yin ni asekubo awon enire pe ro le daada fun baba wa salahu din adidokun Olorun ba na oni ti mo yin ku nbe Allahumma amin wa fadilatul doctor Olorun ko se jari yin pe amin mo fi ki gugu awon afa lala to wa nbe nile eko yi pa ma bele ndori aseko en ti e mo ko wa daada libi ti ma da loko kan Omar Mufuki, Ubu and Yafawa, Olokomaja, Allahumma amin. Moki, near Danyari, Afawa, Tiwan, Dalitri, Olokomaja, amin. Oga, la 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 Kosi ki gbogbo eyan mo akeko lapapo ti mi na je kan ninu yin. Tori pe gbogbo ene keni ti e ba fe ma je eyan laye ko gbogbo ku ri ara akeko si jade laye. Allah. Anabi Muhammad sallallahu alaihi wasallam ta ma wa min makaki min mahdi ila al-lahad. Lati ba de yan ba te nbe ni omo opolo na ni kiyan ma wa titi ti o fi jade laye Allah o tumo ele pe nkan gbodo ku ni yara akeko njo kan yara akeko kan ma ya to sira won ni ṣugbọn e gbodo jinjo kan ko ma ri nkan ti oko lori ni se Allah lo ni o wede mo ti deko yeah kan won lo mi ni to ma ru ka ke dawo yara pe mo ni ma mo ti gbo ele ma wu fun pe de mo ti gbo ni o lo pe mo ke nu ti akan yeah kan akai ni gbo nto to be lo ni ma tori ni o gbo nkan kan awon are de de won to ko la akai si ni lori ti mo fi gbo Allah Emi ama pe yan le pe microphone yi ni olugbon aya ko wala ko da mo be mi ba gbo olugbon tele en be mi ba o si le emi ti awon apoda kan ti won ma fi sinu ti won ba se tan wa fi sinu iwo wa le lo iwo etu wa le lo iwo iwo ki won se ma da ro na aya ko wala ga te be ba pa e o ma pa e ara ko wa sa le won kini kan wa fi kini si wa le fi ko de le lori aya Ẹ̀mí kan máa gbọ́ ilé ẹ̀kọ́ yìí ni ẹ̀ẹ́dẹ́bí rí. Kẹwà
anikin debi ori ero mi fe mi na ori ere mi lekun eh lo ni eko mi to lekun tori be yan ba fi wa lekeu o ti keko nu ninu lekeu ti ngbodo so pe nkeko nbe ri ire lekeu mi nbe loni tori pe la re koko ti mo ko mo ti wu be yan ba ma gba saada re ni eko le lowo ni to lo ko kaaki aya komolla tori be mo kira mi na ko ri ire pe mo wa bi mo si dupe lodo yan mo akeko yi te pe mi wa bi mo wa to dupe lodo yin tori ke yan ku lori di ede ni o wa wo gbo mo so wa kidi mo leyin mi te ise kan e ise meji o to wa wa yin bi wo wa kidi leyin mi ti ese bo ko si ji mo lede nibi ta wa fa wa gbagba wa ile ede o ku ni ilu kekere nile yoruba ba ba soro nipa esin ati mimo esin te ise ilu kekere ba asiko si po ni be n ba bere si soro bi mimo esin se gbile to ni ede ni n ta ko leko ta mo atawon ta gbo ti si se ro ẹlòmí ẹ fẹ wo ẹlòmí ọ fẹ máa wò pé ṣé lu mi tó kù nílẹ yorùbá mọ́sá lórí àlámọ̀rí ẹsìn sòtórí bẹ́ẹ̀ mo kí ẹyin ọmọ yìí náà mo dúpẹ́ lọ́dọ̀ yín pé ẹ wá pè mí bẹ́ẹ̀ bá wá pè mí tí n bá da yín lóhùn tá mo tún wá fẹ́ dánú lẹ́yìn tó ṣe pé ẹ ní gbàgbé pé ẹ pè mí pé n dáhùn láyé ọmọ ẹgbẹ́ ẹ ní gbàgbé láyé pé a sì dọ́dọ̀ ọwọ́ ẹ gbọ́ wọ́n ṣe wí ní ìsìn wọ́n kó amára wọ́n ṣe nǹkan ìtọ́rí pé mo wá ni mọ́ bí ìgbà wá ni wọ́n gbàgbé pé mo káwọn mọ́ra ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín àmì ó kí yín pọ̀ gan ebi àwọn aṣọ wà sí lọ́dọ̀ yín bí lónìí mo wá àjọ wa bára wa sí fàájì ni mo kàn kí àwọn òbí tí wọ́n bí yín kú oríire ìbá òbí bí soríire ojú pé wọ́n tì yín lọ lé ẹ̀kọ́ kọkúkọ àwọn òbí yín mo kí wọn kú oríire gan o ilé kéwà máa bá tọmọ jẹ ilé kéwà sì máa tó tọmọ ṣe ṣé bẹ́ẹ̀ sámọ̀ pé ilé kéwù kan làwọn aráàbí yìí náà lọ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ pé bá a bá jí láàárọ̀ adarí pa làá máa pa àìlọyà kọmọ lọ ilé kéwù kan ni àáfàá kan náà ni wọ́n mú wọn lọ ọ̀dọ́ wọn pé bá a bá jí lè jí láàárọ̀ o àti káwọ́ ewé rẹ́rìn kò ní káwọ́ àti amúnimúyè bá a bá papọ̀ mọ́ra wọn káwọn èèyàn náà pè mí bábá náà pè mí tọ́kọ́ máa wádùn àwọn. iná ìgbín lánàá lè fi ẹ̀rọ ìwádìí wà láyú tí ìlú kanú ṣe ibi ìtàdí ibi wà láyú tí ìlú kanú ṣe ibi ìtàdí ibi. iná ìgbín lánàá lè fi ẹ̀rọ mario akibu. àwọn òbí rù lámọ kí torí ipá wọn náà èso lórí ibú èèyàn lẹbi lórí eré bẹyà bá tòlẹ lórí ibú orí ibú ọlẹgì mọ náà ní ẹkọ orí eré. iná ìgbín lámọ tó ọmọ yóò dìbò. ẹyìn àwọn àbá wọn máa ń fọ ọmọ kéwúlò lórí ibú ni o bí èyí bá ń ṣe pé àwọn ọlọ́mọ táwọn òbí sọ́nà tí ó fi mú àwọn ọmọ lọ síbi tí ó ti di dáadáa ni mo fi kí àwọn òbí kú oríire. wàhálà ló dé ìlú kẹ́lí ṣé ibi ìtàdí ibi. àwọn òbí yín náà ọlọ́run bá lè gbé ọlákọ́jẹ́ àwọn èjèrè yín o. àmì àwọn òsè bí ìsúnmọ́jẹ́ ń bọ̀rọ̀ rán ní sí wọn. ẹ̀yẹ́ ẹ̀kọ́ mọ́ lọ. àwọn òbí tí wọ́n bí yín kí wọ́n ṣe sùúrù o ká má kanjú o torí pé mọ́ máa bá jáde sànàwí báyìí lọ́dọ̀ ẹlòmíì ó ti dà fà lọ́dọ̀ èbí ló ń ṣe kíni o ó ti dà fà tó yẹ kó náà ti máa mú nǹkan wá àwọn eléyìí ò tí ì lè rí nǹkan kan mọ́ wá àfi tẹ́ ẹ bá fẹ́ kọ́ ṣe yàwù. bẹ́ẹ̀ bá rọmọ akérú tó parí sanáwì tó parí sanáwì bá ṣe parí ẹ̀ òbí rẹ̀ wá ń retí pé ó yẹ káwọn náà ti máa jẹ wọn ọmọ ẹ má jẹ wọn ọmọ báyìí àràbọ̀ lẹ́ padà jẹ o lẹ́yìn tẹ́ ẹ bí àwọn ọmọ yìí ẹ fi alára balẹ̀ kí wọ́n tẹ̀síwájú ẹ̀kọ́ kí wọ́n kọ́ sí i kí wọ́n wá mímọ̀ sí i kẹ́ ẹ wá máa bẹ lọ́hùn kẹ́ ẹ má dákẹ́ àdúrà fún ọ tí wọ́n fi dé èèyàn bírú àwọn tí wọ́n bí àwa bá ń retí oúnjẹ ọmọ ń gbà parí sánà wò ni wọn ò ní tí ì jẹ nǹkan kan ìjẹkújẹ wọn ò jẹ
At the end of the day, ọmọ ngá le ma tọjọ níbi tí wọn wà fún wa káàkiri. Iná ìlú lánà lè tó mọ yọ àdúgbò. Táwọn òbí ni ẹ, ẹ mójútàdúrà fáwọn ọmọ yìí. Kẹ́ẹ̀sì mójútó ìtẹ̀síwájú ẹ̀kọ́ wọn. Kí wọ́n lè bá a jẹ́ èèyàn lọ nínú ọ̀sẹ̀ mi. Wọ́n la lu tí o kà fi ṣe ibi ìta bí bí. Mo wá kẹ́yìn ọmọ. Ẹ kú oríire. Ẹ máa tó jẹ́ kí n kú oríire. Ìmọ̀ tó dáa jù láyé téèyàn máa wá òun lè wá yìí. Ìmọ̀ kan ò dáa tó máa lùkọ́ a. Bẹ́ẹ̀ èèyàn ń kẹ́kọ̀ọ́ kí wọ́n wá kọ́ Kùránì lọ́kọ́ tó yé. Àdíìsì ànábì lọ́kọ́ tó yé òun lọ ga mímọ̀. Bẹ́yìn ọdí ń tó wù kọ́dà bó di pòfẹ́sọ̀ bí ọba ti jẹ́ ló ké òtí ìdọ̀gá mọ̀. Nítorí ọjẹ́ ọ̀gá mímọ̀ tó dá láyé téèyàn lè máa wá òun ni Alukurani. Torí pé náà ni ń tọ́lọ̀ ọba àlejò ọlá fi mọ àná Muhammad sallallahu alayhi wa sallam tó fi ju gbogbo àwa tá à ń bẹ láyé lọ. Ìmọ̀ tí ò ní disturbance ń lò òun ni Alukurani ó kì í kú oríire. Ìyàlá wa bí n sọ̀rọ̀ ìmọ̀ fi kì í fi bí inú. Ṣé wá rí n tó jẹ́ kí í kú oríire ẹ̀ mọ́ nítorí pé ẹ mọ ń tẹ́ ẹ wá kọ́. Èèyàn a máa lọ lé kí ń jọ mí tí ò tún ní mọ̀ oríire tẹ́yìn tó ṣe ni ẹ o. Torí pé n tẹ́ ẹ wá kọ́ yìí ẹ mọ́ ẹ máa ń tẹ́jẹ́ mọ̀ fún àmọ́ ni mọ́. Àmọ́ màá kí inú ní ìwà tó gbẹ̀yẹ àbá. Nínú àwọn ọmọ yìí dọ́dọ̀ mi tí wọ́n fẹ́ máa bá mi sọ̀rọ̀. Ẹni tí wọ́n ní ọ̀sọ̀rọ̀ ń lọ wọn wọ́n bẹ̀rẹ̀ sí ní wíkẹ́. Nígbà wíkẹ́ mú àwọn òfin wọ̀ lọ. Nígbà àwọn oní ìdí kéwù. Lọ́dí kéwù. Ṣé Lárúbáwá yọ̀ lẹ́nu wọn dáadáa? Ọyọ̀ ọ̀pọ̀ nípa. Kìí ṣe pé wọ́n ń tẹsẹ̀ ó ń fíò lẹ́nu wọn dáadáa bí ìgbà tá a sí omi lẹ́nu ẹ̀rọ tí ń dà wẹ̀ẹ̀rẹ̀rẹ̀ ní Lárúbáwá ń dẹ̀lá ní kí ń dà lẹ́nu àwọn ọmọ yìí. Ilé ìké wo wọ́n lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ bí ibò wọ́n lẹ́dẹ̀ náà lórí àfẹ́dẹ́ náà torí pẹ̀lú àwọn àfáà lẹ́dẹ̀. Báyìí bí mi ò lè tẹ̀wù kí bí gbẹ̀gbẹ̀ lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó yá fífi pa afọ́sọ̀ ni wọ́n. Àlọ́. Wọ́n á kùrọ̀ ámì tán yáyá. Ẹ wá máa ń gbọ́dọ̀ máa mi jù nípa mo ògbómọ̀ṣọ́ tó wá ń bẹ láàárín wọn. Mo wá bèèrè ó lè ń kẹ́lẹ́ nà kí ìbù wọn. Ẹgbẹ́ kan lè tún. Ilé abógunde ìṣeré kékeré lókòmọ̀ṣọ́ bí wọ́n bá dá kọlé abógunde lókòmọ̀ṣọ́ nǹkan méjìlélẹ́ lọ́dún náà bẹ̀ lẹ́ẹ̀kan náà méjèèjì náà sì wí fún ọjọ́ náà. Ẹ ronú ìmáàmù náà bẹ̀. Ilé ìmáàmù ni àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ẹ ronú mùlúkà náà bẹ̀ torí pé wọ́n tún máa jọba bẹ̀. Wọ́n ń jẹ ìmáàmù nínú ilé yẹn. Àwọn ni wọ́n tún ń jẹ ọba ibà abógunde. Bẹ́ẹ̀ni bàbá. Lókòmọ̀ṣọ́ wà ní. Ìsìlámi ó tún wá di ìmáàmù sẹ́ẹ̀tì wọn ó tún lọ pa wọn. Ọlọ́run tó ní ọ̀rọ̀ nínú ọ̀rùn pọ̀ láti kọ́ ọmọlẹ́kọ̀ọ́ kọ́ màá. Irú oríire bẹ́ẹ̀ ọlọ́run ni yóò kó ní ẹ̀kọ́. Ẹ̀yin náà ẹ ti wá kọ́ ẹ wá mọ̀. Ṣé ẹ rí n tẹ́ ẹ mọ̀ yìí? Ẹ mọ̀ ti dọ̀gá.
Allah. Non, mais ça va pas, les deux, mais force, non, pas, pour pas,
Nous avons l'homme. On va chercher. First, third, not the. Et minimum, on va first. On se va chercher. Eh, the first, il n'a pas fait le même. A dit moi, traîne, on est. On va l'homme, second. Et ne t'en prie, on va l'homme, on va l'homme, on va l'homme, on va l'homme. Et moi, ça, c'est
in tawa ta firi owo ni nkan kika ibe lọlọrun bi pamọ si Allah be lọrun bi pamọ si e ma kan kan ọlọrun ba le ti ara yo se ro fun yin amen seri eleketa at'amuk fi takasuka ad-dirasi lawa na kan to fe to ni bi eko si moju to siyarewo kini mo ma se iwa to ba dan bi loga moju to iwa to ba ga to ri ko da gan ni bi dawa moju to iwa to ba da to ba ri ko da ni bi islamia moju to mo field to ri ko ti da moju to ma ya bi ya so bi ati ya ka kiri eye pada aro na Allah won ma npe kini kan ni irrelevant qualification kini mo pe irrelevant qualification on wa se ni se on ni ha ki ni se area specialization o wa ko bi shada meta ale gbogbo ojo rawo Allah o ko shada meta ale ko si ala ko laarin gbogbo awon kini e si ja mo oda wa pada ri bi igba to ke ko ni Allah NC o se English BA o se Kilo se bi e a political science ah wo se Islamic studies English Islamic studies I mean o wa se masters o nigba ti won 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 mo o se political science Allah gbo kini e o jora won jora ma gbo kini e se kini o jora ma wo feel di kan tori ko dan be to ba dan bi loga mojito to ba dan bi adabu mojito se wa ri gugu awon ta wu yen na won tun wa ni bo to se jora won si e je ki nso to se sele lenu jo meta yi ni university kan won fe gba lecturer si department arabic e gba ti mo ba wi dada o ke le mo pe irrelevant qualification ma nko ba yan o won fe gba lecturer sibe won wa gbe advert sita area ti won ti so pe won wa yan nibi riwaya nibi adab won wa takasusu riwaya eni to ni phd no riwaya ita n pe ni novel ibe lo ti won wa yan awon eyan wa submit application ina to submit application yen awon meji ni won ni phd no won o mi npa awon meji yen na ni o sese ki won consider kan na awon meji nigbati won de ẹniyẹ ikanu won o ni ba arabic language loga masters yẹ o ni arabic literature shehu poetry tẹri pe akọkọ ati keji ti n jọ n sa fúnra wọn tẹri pe akọkọ ati keji ti n sa fúnra wọn ẹlẹẹkẹta o wa ni ẹyin doctora ẹ to ni nígbà tí ó ni kò tó mú lọ́gà mọ́ adáàbò tàkọ́kọ́ tó jẹ́ ṣéèrù kò mú mọ́ ti bí wá jẹ́ pé olóhùn wo àwọn àdàbí yáàtú ilẹ̀ yorùbá ó wá ṣe dìránṣà àdàbí yáàtú ilẹ̀ yorùbá láwọn bíi stéètì bíi mẹ́ta òun ló fi ní phd mẹ́tẹ̀ẹ̀ta ò wá jọra wọn lóòótọ́ wọ́n á sọ pé phd arabi kele kan ara pe na sugbon area specialization yen wahala ti wa nbe eti mo so yen ye bayi nisin wahala ti wa nbe at the end of the day eni to ni masters degree ni won pada consider appointment tori ipo ohun ti e ba riwaya ni masters e riwaya ni Allah e gba ti mo wi yen dada e wa area bi te fe duro si duro nbe maya si bi ìyá sọyìn ibi tó bá fẹ́ dúró sí dúró mẹ́ dáadáa lẹ́yìn yẹn ẹ má wàá wò pé kéwú nìkan náà ni o ẹ lè yà á bò ní o ẹ lè ṣe law ẹ lè ṣe medicine ẹ lè ṣe economics ẹ lè ṣe accounting ẹ lè ṣe banking and finance ẹ lè ṣe digital economy ẹ lè ṣe computer gbogbo ń tà wíì náà ló wúlò fún wa nínú ẹsẹ̀ wa bùkátà sí káwọn èèyàn wà ń bẹ̀ at the end of the day ẹ̀ ń bẹ́ wàá fi kọ́ nǹkan méjì ni o alákọ̀ọ́kọ́ àdùá
elle est dit à Tawakul à l'Allah. Tolibé et Yoné, j'en calaye, à Fintalomba, les qui ont la tête, les paris. Il a compté la maline, wa est-ce que wa rifa'ati. Il a compté la maline, wa est-ce que wa rifa'ati. Chéri, bèjeu le noy. En barami. Bèjeu mba noy. Bèjeu mba mba noy. En pada jen yon la ye. Il a compté la maline, wa est-ce que wa rifa'ati. Ati ni, eh?
on m'a la gueule à Chéri Popo, à la taille, tu m'as dit, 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 Allah. Tu n'as pas tout bas, tu n'as pas tout bas.
Amen.
Tu vois, pour le moment, tu es un homme, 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 tu